bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n lẹ́yìn bá sọ lẹ́nu tọ̀hún ṣàkóyàkọ́ ọlọ́run aláwùrà bí má jẹ́ fọwọ́ sí ju ilé bàbá mi tó bí mi lọ́mọ Ìṣàgá ni mi ò kú mà sí. ọmọ ayédèwò nígbàgede ọmọ bónílé oṣù ó pẹ́ lẹ́yìn ìpínlẹ̀ ẹ̀ títí òun a máa mónílé lọ. Ìṣàgá ni mí ọmọ àfọ̀sẹ́yìn ìjagun ọba èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá ọ̀kánkán ọ̀kanù lẹ́bọ̀kan yòókù náà fi rẹ́gbà aṣọ nílé bàbá tó bí mi lọ́mọ ọmọ alágbó dúdú bọ̀lọ̀jọ̀ tó wọnú ọkọ̀ funfun kẹnẹwẹ ló jáde ọmọ káfọ̀ pàwà káfọ̀ jẹ̀wà káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ délẹ̀ ẹ̀ṣẹ̀ yẹmi lọ́mọ olúwẹ̀ ní Ìṣàgá tí ò wọ́kọ̀ kó sanwó rí. ẹ wo mi ewúrẹ́ dúdú tó sọnù lọ́jọ́ sí mo ní ẹ mọ̀ wá rẹ̀ kúlé wa àgùntàn funfun bọ̀lọ̀jọ̀ tó nù ẹ má fi lọ̀ wá tó yìnbọn bàbá mi ò gbẹ́rẹ̀ rí àmọ́ bó sóbìnrin rọ̀ gbọ̀dọ̀ bó ṣe dúdú bíi kóró sí bó sì ṣe yí tó gbọ́n fò bí ọ̀lẹ̀ àwẹ̀ ẹ̀sìn ni ẹ ṣàgùn wá wá béèrè rẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ tó dá wà lọ́mọ gbáyàgbáyà Ìṣàgá mọ̀ rè o Ìṣàgá mọ̀ rè o Ìṣàgá Ògúnmọ̀sí Ìṣàgá mọ̀ rè o.